ya okara onile ni magon ati kunrunmi ajadi'iko two epic movies another big project leleyi ati setan ba ya fe ya ise yen gbogbo eyin te tin gba form lati gba yin wa o ti ya bayi o a ma se dara woran pe eko la o ti bere ni larex hotels to wa number 75 shipelo street pan groove lagos bere lati october 22 23 24 at october 25 ti lu ibadan lo ma waye ni kitchenette palladium ye metu ibadan ni november 12 13 14 ati november 15 odun yi ojo merin merin la o fi se idanra woran pe fun gbogbo eni to ba gba form account number mafia folabi olawale le ma sanwo si access bank 002-358-5812 2000 naira pere ni ati mura lati wo location pelu over 4000 cars anfani nla leleyi fun gbogbo eyin te lebun te fe dilu makaira wo kiakia e mu te layin lo si yi ke ya address yi leko epe yet queen films ni arena shopping complex bolade osodi sori ago 0808-340-0383 ni badon epe ismail office wale la wa baba promo sori ago 0803-464-6754 Cinematic to tak pe akole e ni oya ati kunrunmi ajadi'iko epic movie to ma so folopo di ilu makaira wo kakiri agbaye ni mafia folabi lo so pe eni ti o ba ti sanwo si account gba form bayi a o ni gba cash lowo eni keni lojo idanrawo leko ati badan e gba be